والسنة شريعتنا إلى الجنة تعاليم الهدى أحمد مزاياها تعلمنا كتاب الله والسنة COVID-19 with the leave of Allah pẹ̀lú fífẹ́ Ọlọ́run oríṣiríṣi ẹ̀mí lọ́lọ́run ti tara ẹ̀gbà sọ́dọ̀ oríṣiríṣi property worth billions of naira ni ò wúlò fáwọn tó nímọ́ oríṣiríṣi expectations nǹkan ọ̀dà ní nǹkan ọ̀hún ló ti dàrú ló ti bàjẹ́ látara pé Ọlọ́run bá àríkẹ́ ọlá ọba tó níwá in tí ó gbédé àwọn èèyàn orí manage ìyẹn wá ní nǹkan tí a fẹ́ pẹ̀rẹ̀ lákèsí sí Bánábì sọ fún akẹ́ sàsàn pé inna Allaha idha ahabba abdan ibtalahu tọ́lọ́n bá fẹ́ràn ẹnìkan láyé Ọlọ́run ó dánwò liyasma'a tadarru'ahu Ọlọ́run fẹ́ gbọ́ bí ó sì máa appeal Ọlọ́run fẹ́ gbọ́ bí ó sì máa dìrẹ̀bẹ̀ sún Ọlọ́run bá lè kí ọlá ṣùgbọ́n ọba tó ní wá sọ pé ara ayé and it has been manifest from the way we've been behaving ó ti yàn láti bá ṣe ń hùwà Ọlọ́run tó ní wá sọ pé ẹ̀yin kọ́ lálákọ̀ọ́kọ́ àwọn tí nǹkan ó ṣẹlẹ̀ sí ẹ̀yin kọ́ lálákọ̀ọ́kọ́ àwọn tí nǹkan támìwò wà bá walaqad arsalna ila umamin min qablika Ọlọ́run ní ti pàápàá rí ànábì sọ̀sẹ̀lẹ̀ àti rán àwọn ànábì wá sáwọn àjọ kan síwájú tiẹ̀ fa akhadnahum bilbasa agbá wọn mú bilbasa albúsù ọlọ́mọjàrí wà láàrẹ̀ ẹ̀rí pé gbogbo nǹkan wọ̀nyí gbogbo nǹkan tá a fẹ́ máa itemize wọ̀nyí are characteristic of this ravaging COVID-19 àwọn èèyàn ṣàárẹ̀ ẹni tí ń bẹ ní isolation center òun ti wà nú àárẹ̀ ẹni tí ò sí ń bẹ kò rí tí ó jẹ ẹni tí ò sí ní isolation centers kò sí tí ó jẹ kódà kò lówó tí ó nà lápò ọlọ́ni àwọn èèyàn kan náà wá láyé agbá wọn mú fa akhadnahum bilbasa àtúnfèrí pa wọn wad-dharra àtúnfà ìsànṣe wọn ọlọ́ni a ṣe bẹ́ẹ̀ fún wọn la'allahum yatadarra'una bóyá wọn ò lè reflect bóyá wọn ò lè gbóra mọ́lẹ̀ fọ́lọ́run like we been saying ọ̀pọ̀lọpọ̀ ayé nílùú tí wọ́n bí and elsewhere especially in Nigeria ẹ ti ń parọ́ kò yé mọ́ parọ́ kódà some people are continuing profiteering from COVID-19 through concocting figures àwọn kan nìyẹn abẹ́ntán lọ́bá tó tó kó àṣí tó pé ara òun ọ̀yà àwọn òfin lówó káà lè bà gbé lọ isolation center Ọlọ́run bá wá wí lódodo àwọn ẹ̀dẹ́ ẹni tí ń parọ́ tó ń parọ́ through the incident ẹni tó ń parọ́ Ọlọ́run ní attest wọn la'allahum yatadarra'una bóyá wọ́n lè go into sober reflection bóyá wọ́n lè gbóra mọ́lẹ̀ fọ́lọ́run bóyá wọ́n lè sọ pé Ọlọ́run gbà wá Ọlọ́run là wá club house sí wá wọn àyè mọ́kùn dásìkò yìí our brothers wọn àyè mọ́kùn dásìkò yìí so in tí Ọlọ́run fẹ́ lọ́dọ̀ wa gangan tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí Ọlọ́run ò tí ì rí la'allahum yatadarra'un bóyá dí ẹ̀bẹ̀ fọ́lọ̀wọ̀n balikiola Ọlọ́run orí Ọlọ́run ní falawla idh ja'ahum ba'suna tadarra'u Ọlọ́run ní bí nǹkan bá ti ẹ̀wà dé báyá látọ̀dọ̀ wa tadarra'u ẹgbóra mọ́lẹ̀ ẹ̀rà ọ́sọ́lọ́run òdodo ni pé all the religious centers have been under keys and locks tipẹ́tipẹ́ kò bí yàn nú torí pé ìyẹn ó ní tó fẹ́ fi kọ́ òdodo nìyẹn ṣùgbọ́n in our closet ibi tó ń kálukú wa bára wa ibi tó ń kálukú wa ta jókòó sí ibi tó ń kálukú wa tí a ti ń ríra wa are we really sincere pẹ̀lú pé à ń bẹ lọ́hun pẹ̀lú pé à ń sọ pé kọ́lọ́hun kó là wá ẹni tí ń yàlẹ̀ ọmọ ìkò yé mọ̀yàn ẹni tí ń yàlẹ̀ òye mọ̀yàn ẹni tó ń ṣe nǹkan míì tí ò dáa tó sì pé Ọlọ́run lè yọ́nú sí in the long run kò yé mọ́ ṣe náà wa with this COVID-19 tó ń lọ yìí Ọlọ́run tí n tó bá já sí pé ká ní pé bí nǹkan ṣe dé wọ́n rawọ́ rasẹ̀ sọ́lọ́run Ọlọ́run ni kò bá dáa Ọlọ́run ṣùgbọ́n Ọlọ́run ni kò rí bẹ́ẹ̀ walakin khasat qulubuhum ìṣẹ̀lẹ̀mí àwọn èèyàn lé sí khasat qulubuhum ẹ̀mí wọn lé sí
wa zayyana lahumu shaytanu ma kanu ya'malun shaytan tún wá ṣe lọ́ṣọ̀ọ́ fún wọn déédé ìranù déédé nǹkan tí ó mú ìbínú Ọlọ́run wá tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ kí COVID-19 tó dé ayé tó ń kọ̀ntínú inú ẹ̀ ayé ń rámú inú ẹ̀ àfá ò mọ̀ ń bẹ̀ ẹlẹ́ha ò mọ̀ ń bẹ̀ archbishop ò mọ̀ ń bẹ̀ cardinal ò mọ̀ ń bẹ̀ òǹkàlùkù wa ń ṣe tí ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ó jẹ́ pé oyin kan ní invitation to this present tribulation òǹkàlùkù ń ṣe lọ Ọlọ́run bá lékè lásàlàyé fún wa pé bẹ́yìn ọba rí àánú Ọlọ́run lẹ́yìn tí nǹkan bá ṣẹlẹ̀ sí yóò padà sọ́dọ̀ Ọlọ́run ni ẹn tí ó mutí tó igbá rẹ̀ àbẹ́ ẹn tó mutí tó fi di pé ń tọ́lọ́run fún lówó àbí lárísìkì tọ́lọ́run gbà lọ́wọ́ rẹ̀ ẹ̀rì pẹ̀lú wọn lọ́gọ́rọ̀ ayé ilẹ̀ Yorùbá tí wọ́n sì wá sí fún pé ó sì máa bẹ lọ nígbàtí nǹkan rí bó ṣe rí máa ṣàdúà yóò ní ọ̀rọ̀ ohun ìsọ̀rọ̀ àdúà ó yóò ní ọ̀rọ̀ ohun kó ń rí connect pẹ̀lú àwọn èèyàn ó sì ti ẹni ẹ ti gbàgbé yí pé tọ́lọ́run bá ṣe tán àti sórí fún èèyàn ó lè mọ gbogbo èèyàn tó lówó láyé kámọ́ fọ́n tẹ́ńkọ̀bọ̀ ó mọ Dangote ó mọ Tẹ́dọ́lá ó mọ Adélabú ó mọ gbogbo wọn lọ́mọ tọ́lọ́run bá ti ṣe tán torí pé وما النصر إلا من عند الله العزيز الحكيم aránṣẹ́ kankan ò ní wá báyìí àfi lọ́dọ̀ Ọlọ́run ọba àlíkẹ́ ọlá ọba tẹ́nìkan ò lè win ọba tí ó jẹ́ ọba ọ̀jọ̀gbọ́n tí Ọlọ́run bá ń báyìí tó ń fi nǹkan kan ṣèyàn lọ́wọ́ èyí ó máa bẹ lóhun bí wọ́n wá ṣe ń bẹ láwọn tó súnmọ́ máa bẹ COVID-19 has never gone beyond our concerted efforts to go through prayer kò ju tá lè ṣàdúà sí lọ ẹ má sọ pé kò wà scientific prayer kọ́ ni kí wá ní gbà náà in tó ti defile all known scientific solutions kí ló wá kù bẹ́yàn bá lọ hospital tí wọ́n sọ pé nǹkankan ní ń ṣe nǹkankan ní ó ń ṣe nǹkankan ló ń ṣe tán diagnosis tí diagnosis ò gbé nǹkankan wá kí ni wọ́n sọ fún lọ hospital wọ́n ní ẹni kan máa bá yín ṣàdúrà o there are things that go beyond the capacity of science tí nǹkan bá ti ju tí science lè gbé lọ ta láwà bẹ̀ Ọlọ́run but Ọlọ́run yẹ sáńbẹ̀ Ọlọ́run yẹ sáńbẹ̀ lọ́lọ́run sí ní kánàbí ìsàlẹ̀ fún ọ̀sẹ̀sẹ̀lẹ̀ pé tí Ọlọ́run bá ń báyàn wí lọ́wọ́ tí yíò ṣe the needful Ọlọ́run báyàn wí lọ́wọ́ ẹni ò dẹ̀ ṣe the needful ìbáwí ọmọ continue ni o